Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà. Tí ẹ ti ń wò mí tí ẹ sì ń gbọ́ mi, orúkọ mi Fẹ́mi Akínríyìmísí ni. Ẹ káàbọ̀ sórí ìkànnì ètò Yorùbá Autonomy Open Editorial Monologue. Orúkọ mi Fẹ́mi Akínríyìmísí ni kò yí padà. Mo sì ń gbóhùn sókè, ẹ ń gbọ́ mi láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tí a mọ̀ pé ó lédè. Ẹ bá mi wá nǹkan fìdílé nǹkan. Ọ̀rọ̀ wà tí mo fẹ́ bá wa sọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ ó dá lé orí orílẹ̀-èdè tí ò lédè, èyí tí a mọ̀ sí Nàìjíríà, tí ọ̀pọ̀lọpọ̀ sì jáde wá láti bẹ̀. Ní pé bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè yẹn, fẹ́ fẹnubà díẹ̀, mi ò ní gbà wá lásìkò púpọ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Ohun kíní tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni ọ̀wọ́ngógó epo. Kò kí ń ṣe ogun Amẹ́ríkà àti Iran ló jẹ́ kí nǹkan ó le mọ́ Nàìjíríà. Nàìjíríà ló ń jẹ́ kí nǹkan ó le mọ́ ara ẹ̀. Àwọn tí wọ́n sì ń jẹ́ kó rí bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ olóṣèlú tí a mọ̀ sí politician, àti àwọn tí wọ́n ní oríṣiríṣi ẹgbẹ́ tí a mọ̀ sí union. Àwọn union yẹn, ó tó mi, mo jù ẹ́ lọ, tó ń bá wọn jà kò jẹ́ kí ìjọba orí mú mi. Ìjọba sì ti kó ara ẹ̀ sí inú akoto àwọn union. Tẹ́ bá rántí ìgbà kan wà tó jẹ́ pé iléèwé wọn à ń ṣílẹ̀kùn ju oṣù mẹ́ta péré láàrin ọdún. Wọ́n á ti ní pé àwọn òṣìṣẹ́, àwọn olùkọ́ wọ́n daṣẹ́ sílẹ̀. Àwọn òṣìṣẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àwọn olùkọ́ wọ́n daṣẹ́ sílẹ̀. Àwọn méjèèjì wọ́n fẹ́ bára wọn ṣe pọ̀, wọn à fẹ́ bára wọn ṣe pọ̀. Á di gbọ́n mi sí omi ò tó. Èyí ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ní orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà. Mo sọ nígbà yẹn, nígbà tí n bá ń sọ̀rọ̀, mo ní ká tó bá ṣe níṣe ti tèmi ni, tí ò bá ṣe níṣe ti tiwọn ni, pé union a máa fọ́gbá yànga wọn ni. Nítorí pé ẹni tó gbà ẹ́ níṣẹ́ nígbà tó fẹ́ wọṣẹ́, kò kí ń ṣe union ló sọ pé òun lọ join. Kò sí nǹkan tó bàjẹ́ nínú union, ṣùgbọ́n kó wá wọ débẹ̀ tán tó wá jẹ́ pé union wọ́n á sọ pé òkè má ṣiṣẹ́ lè ní o, à ní ṣiṣẹ́ lọ́la, kẹ́ ẹ wá máa dìtẹ̀ lẹ́yìn kọ́rọ̀ ajé má lè lọ síwájú. Nǹkan tó burú jáì ni. À ń wò, à ń kí, à ń sà, a sì ń ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn wá bẹ́ẹ̀ kẹ̀, àwa ló ń fà lápò ya. Union kò mú ire wá bá ẹnì kankan ní Nàìjíríà. Àwọn tán wà ní union gan, wọn à ríre ibẹ̀ jẹ́, wọn à lè rí jẹ́, nítorí pé wọn à jẹ́ kí ìlú ó rójú, wọn à jẹ́ kí ìlú ó ráyè, àwọn náà ò lè rí mímì. Ọmọ tó ní pé kí bàbá àti ìyá wọn má sùn, ó dájú pé kò ní fojú borun. Bí ọ̀rọ̀ union ṣe rí ní Nàìjíríà nìyẹn. Ẹni tó gbà ẹ́ síṣẹ́, ó fẹ́ gba owó ju iye tó ń pa gan fún. Ṣé ó ṣeé ṣe ni? Ṣé ó máa gbà ni? Per dime ló jẹ́ kán máa ṣiṣẹ́. Iye tó bá ṣe ló máa gbà. Tí n bá sì wà nídìí union, ohun tí máa ṣe ni pé tó bá kù díẹ̀, tí n bá gbà ẹ́ síṣẹ́, tó bá kù díẹ̀ ní àsìkò tán máa ń pè ní probation time, màá yẹ̀ ẹ́ wò. Bóyá ìṣe ẹ, bóyá ó tẹ́ mi lọ́rùn, bóyá kò tẹ́ mi lọ́rùn, màá ní pé kó o máa lọ. Mi ò lè san ju iye tó fẹ́. Iye tí ọkàn mi lè san fún ẹ, ìyẹn ò ní pé kí n má san iye tí ìjọba bá ti sọ o. Iye tí ìjọba bá ti sọ, màá san. Ṣùgbọ́n kó wá jẹ́ pé ìwọ tí mo gbà síṣẹ́ ló máa wà fún mi iye tó fẹ́ gbà. Bẹ́ẹ̀ kọ́, èmi tí mo gbà ẹ́ síṣẹ́ ni máa sọ iye tó yẹ kó o máa gbà. Àbí báwo lẹ ṣe rí ìyẹn sí? Ìyẹn dúró níbẹ̀. Àwa ń sọ̀rọ̀ lórí epo hàn ní Nàìjíríà. Àwọn union náà wà nídìí wípé kí refinery ti ìjọba Nàìjíríà kó má ṣiṣẹ́. Àwọn náà ń bàjẹ́, àwọn náà ń gbowó ẹ̀yìn, náà ń gba rìbá. Bá a ṣe ń jigbọ́ lẹ́yìn nìyẹn allegedly. À ń ṣera wa láà ń ṣe wọ́n, à ń ṣera wa láà ń ṣèjọba. Ẹ ronú sí o. Nítorí pé díẹ̀díẹ̀ ló máa kù, ewé olóbì ò ní tó àkókò. Bẹ́ẹ̀ kẹ̀ ọ̀kẹ́rẹ́ àtòkété níbìkan náà ti ń jẹ òtùgbọ́n wọn kì í pàdé. Ẹ jẹ́ ká fẹnu síbì kan bá ìjọba wí, kí ìjọba kó sì fi etí méjì kó fi gbọ́ ẹlẹ́nu kan. Ẹlẹ́nu kan náà kó mọ nǹkan tó ń ṣe, pé bóyá eléyìí tó ń ṣe bóyá ó bójúmu, bóyá kò bójúmu, bóyá bàràǹdà ni, bóyá bàràǹdà kọ́. Kí ni ìdí tí refinery ìjọba ò ṣiṣẹ́? Dangote tí refinery ẹ̀ tún ń ṣiṣẹ́, ó tún di pé kò rí epo rọ̀bì rà mọ́ ní Nàìjíríà. Ńṣe ló tún lọ ń gbé epo wọlé láti òkè òkun.
ìdí rèé tí owó epo tó yẹ kó já lọ sílẹ̀ bó tiẹ̀ jẹ́ pé láàárín oṣù kan tí Amẹ́ríkà àti Iran tí ogun wọn tó lọlẹ̀ díẹ̀ ó yẹ kí atẹ́gùn àlàáfíà wípé ogun yìí ó mọ̀ rọlẹ̀ díẹ̀ ó yẹ kó fẹ́ sí aráàlú ṣùgbọ́n kàkà kéwé àgbọn rọ̀ líle ló ń le sí líle ló ń le sí ẹja kúrò ńbẹ̀. mo ń wo fídíò kan tí arákùnrin kan jù sí orí afẹ́fẹ́ níbi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti ń ṣe illegal road block àwọn ọlọ́pàá tán ti sọ fún pé ẹ má gbégidí ọ̀nà mọ́ ẹ jẹ́ kí ọkọ̀ kó máa rìn lọ́nà tó jẹ́ ọ̀nà ọkọ̀ àwọn tí ó jẹ́ pé wọ́n àti ẹ̀ wá ń ṣe traffic police gan àmọ́ traffic police yàtọ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà àwọn táwọn ń ṣe traffic police náà lọ ń dúró láti Ìjẹ̀bú Òde dé Ọ̀rẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ bá kan police road block tó bá kéré tán ẹ̀ẹ̀kan mọ́kànlá kí náà ń ṣe lọ́nà wọ́n ń gba rìbá wetin you carry tí sálárì ò bá tó ẹ ìdá kó o fi iṣẹ́ yẹn sílẹ̀ kó o wáṣẹ́ míì ṣe ẹ̀ ń extort àwọn passenger ẹ̀ ń pa wá lára ẹ̀yin ọlọ́pàá ẹ̀ ń pa wá lára ẹ̀yin ọlọ́pàá ẹ̀ ń pa wá lára ẹ̀yin ọlọ́pàá aráàlú ògbà mọ́ ara wa ti ń kọ́ gbogbo owó tẹ́ ń gbà lọ́wọ́ àwọn onímọ́tò lọ́nà àwa tó jẹ́ pé arìnrìn àjò arìnà òun lè fi ń ṣàkóbá fún nítorí pé iye tẹ́ ń gbà lọ́wọ́ wọn ó ń mú kí owó ọkọ̀ kó lọ sókè kò tẹ́ wa lọ́rùn kò tẹ́ ìlú lọ́rùn à ń gbọ́ wọ́n ń fẹjọ́ yín sùn kò sí ohun tèmi nìkan lè dá ṣe ṣùgbọ́n mo lè pariwo màá pariwo yín fáyé màá pariwo yín fáwọn àgbààgbà ẹ̀yin ọba ẹ̀yin ìjòyè tẹ́ wà nílùú ẹ bá àwọn DPO tó wà nílùú yín sọ̀rọ̀ ẹ pe DPO ẹ bá sọ̀rọ̀ ẹ fẹjọ́ sùn ẹ jẹ́ kó wà lákọọ́lẹ̀ wípé ẹ ṣèpàdé pẹ̀lú DPO pé ẹ fi ẹ̀rúnú hàn ẹ yé káwọ́ lọ́wọ́ ẹ̀yin ọba ẹ yé káwọ́ lọ́wọ́ ẹ̀yin ìjòyè ká lè wí nípa tẹ̀yin wípé ẹ ṣe wọ́n tẹ́ lè ṣe. mo dúró níbẹ̀ kí n sáré mẹ́nu bà ọ̀rọ̀ yìí orílẹ̀-èdè Saudi wọ́n ń ṣe àkóbá fún orílẹ̀-èdè wa nípa bí wọ́n ṣe ń bá àwọn ti òkè ọya tán ń bá wọn ní àṣepapọ̀ lẹ́yìn ìjọba orílẹ̀-èdè à ń gbọ́ wípé wọ́n ń fún àwọn emir wọ́n ń fún àwọn tí wọ́n jẹ́ bíi ọba bíi àwọn ìjòyè àwọn clerics àwọn alkali wọ́n ń fún wọn lówó wọ́n ń gbowó oṣù láti ọwọ́ Saudi Arabia kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ó ti wà tipẹ́ ó ti wà nígbà t'Abíọ́lá wà láyé tí àwọn kan àjọ kan tí wọ́n ń fún lówó wípé kó máa propagate Islamic cause l'Africa. ó sì ń lọ bó ṣe wà níbẹ̀rẹ̀ láti ṣẹ̀kọ́ ṣe ó ń bẹ nísìn a sì fẹ́ kò sì yẹ kó máa rí bẹ́ẹ̀ títí ayé. Saudi Arabia kan ṣe tiwọn káwa náà ká ṣe tiwa kì í ṣe dandan ni ká ṣe ẹ̀sìn ìmàle kì í ṣe dandan ni ká ṣe ẹ̀sìn kiriyó àkóbá lẹ̀ ń ṣe fún wa lórílẹ̀-èdè. mo dánu dúró ná mò ń bọ̀.